Who is the Lover? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah. Muhammadur Rasulullah. Muhammad is the messenger. To Allah is our return. La ilaha illallah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وسلم الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم أوا إسوري لسي أدولون وبا نقبا إسويني أكو إني إبي أبدا قلور كولون وبا كنسوسو أبا لوري أفا أبا لا نجلو إكي أولون أنو أولون كما باسوا جويدا Anabi wa ti je Muhammad sallallahu alaihi wasallam to je ojise egbeyin t'Olorun wa si aye ike Olorun anu Olorun ko ma ba awon sahabi annabi yen ni pe awon alajosipo annabi to fi ri esin islam taka agbaye bayi ati gbogbo eni to gba t'Olorun ba lododo amin ara lokunrin ati lobirin aki yin ka bo sori eto wa tale oni eto yi ni a fin dara wa leko nipa eko islam ki islam le yi wa si atomade atagba atokunrin atobirin bo ba ri be ato fe ki islam ko tun yi awon ti o si ninu islam na yi pe intesi yi bi o fun ni ita ni ka ma se loni a o jiro nipa ilana ijosin ninu esin islam ilana ijosin ti a so yi yo ya yin lenu bi ti a fe gbe igba loni but ko tun ye ko ya yin den tori eko islam nko o kari aye ni alejo mi pataki ti mo ni loni oje kan ninu awon alfa agba laare awon odo o tun wa je obirin agbon wa so de to ni ale oni ki obi ko kan le ko eko nipa bo da se se islam ati pe awon ti o tan esin islam ka bo ni won se gbodo je okore ni kan lo le tan esin islam ka ni abobin na le kopa loni ya wa mo gbe wa si ori eto ti a tun le pe ni omo wa bakan na yen ni pe Hajia Lateefat Aliagan assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh aki ka bo sori eto wa yi na Olorun je ki ari yin pe. Amen ya Allah. Iya wa ti agbo asori eto yi. Onimo nipa eko esin Islam ati de Larabawa ni won. Won si nfin ko awon omo leko ni ile eko. Bakan na iru eto ta nse lori television won ti ma nse lori radio kan nile yi to se pe radio to gbajumo ni tan fin la awon obirin loye. Awa fe fi won se apere pe bo ba ti se boni bo ba se joko be lo bara re ninu photo obi ko kan to ba ya photo fun rara re bo se fe ki awon omo won ori be na ni won ori tori omo omo nkan ka fi ta ba fi ko ba se ko awon omo kunrin wa leko be lo ye ka mura si awon omo birin wa tori pe kini ale ummu madrasatun yani pe awon obirin awon ile eko fa awon omo omo wa ba jokunrin iba jobirin awon ile eko so ala anfani ati le benefit latodo won lale oni lori awon ibere ta fe gbe siwaju won sugbon ka to tesiwaju mo lati le ran wa leti ipe maslasi nla ati baba wa ba lorin kolon je kari baba wa pe sheu sheu she wallahu yasmuka minan nas la ta'afu daraka wala tasha wala hawla wala quwwata illa billahi aliyil azim akibaba wa lolo bo alorin akiwon asiki
asiyin won won ku ise kolorun ba ko ba je ka ri baba pe ko si sale kun dada fun won gbogbo ntan ko si waju olorun ni adua nipa tara won ati npa tilu olorun ko ba won gba ka se ri baba wa pe ami mo ti pe ki baba wa chifi ma fulu lorin ati gbogbo awon imo patapata olorun je ka ri yin pe o olorun ko sale kun gbogbo adua fun yin so loni masilasi jima nla wa nilu lorin eri gbogbo ojo mejo ta ba seto la so pe e ma dawo si masalasi bo ti ri to dun owo to dun ri yen owo mo ni akitiyan awon management committee fun masalasi eti baba wa damoda mi ilu lorin baba wa laishu abdul gaffar oon ti won mojuto ndo je ke ma ri ko ma da bayan awon osise to mojuto ibe agbodo mo sanwo fun won so kolowo ba ko san gugu aleso lori atawon to ti kopa lori masilasi na atawon ti kopa lo nisi koko oro ti mo la yewo ni pe ilana loju ona esin islam oni ni ojo kenilogun osu keji la odun tebo time si 2021 ola ode yi ni keresimesi yi ti awon mo yawo elesin kristi o si ko to wa di pe ola yi sunmo abo se sunmo wa yi nkan bi ose meji seyin le to ti bere lori father christmas ta won le ise royin atawon ontaja ati awon television ni radio ni ti won sa ngba lejo awon omo bo ba ri be ipa wo lawo bi muslimi gbodo ko nipa eto ti nlo lowo ededi christmas ti won o se lola bere alakoko nu yawa bismillah alhamdulillahi rabbil alamin rabbana bi isani ila amin rabbana bi isani al haliya ar rahmanir rahim adana bi rahmati illa sa'adati sarmadiyya wa ashhadu an la ilaha illa allah wa adu la sharika la wa ashhadu anna sayyidana wa maulana muhammad wala alihi wa sahabihi famani tabi'ahu bi hisani ila yawmiddin adupe fun olorun alhamdulillah atoro ikege fun alai lorun anabi wa muhammad sallallahu alaihi wasallam afa gba imamu agba fun gogo afa patapata aseku bolada ta toro fan na muhammad yi olorun o mo sa ba wa mu ba gogo awon obi wa ti won ti lo awon afa wa ti won ti lo awon ti won ku laye na olorun mo sa ba ke won ketaye gbogbo awon ti won fi ti wa se daada ti won so wa domo e wa da soro loni olorun mo sa ba wa sanu won wala la hawla wala quwwata illa billahi alali la si bi ta lo loni o na ni awon baba mi ni won ti salaye fun gbogbo ara ile ka gbon nipa eyi ti n lo ti father christmas ti n lo kaakiri ti jaran iranyin ni erilede kaluku nibi ti won ti n gbo nibi ta wa na wa yi kaluku na ni ja kaakiri sugbon kini ipa ti awa musulumi abi obi musulumi abi omo musulumi abi baba musulumi to ye koko nipa tin lo yi ah olorun mo sa jari yin pe baba amin wa yak ta ba wo in tin lo lowo bayi na ipa ta wa musulumi o ko nbe ota yo wi pe ajo jala bagbe loho ajo jalajo so aba ajojo re ke se wi pe musulumi o wa gbera pa wi pe ohun le pade father christmas latari esin ti wa ni wi pe a ko se inu esin wa ohun ni kini yi wa gbogbo eni to ba si fe tele tolorun ati ta na muhammad ni ya ni ni baba ni ta fi ko awon omo wa ta fi dari won wa sinu islam wa ke se wipe awa la wa ko won lo pe a n le pade in tin je father christmas in to kan je ti wa be ni wipe a le ki won ku odun tori anabi wa muhammad sallallahu alaihi wasallam o fi alaafia laarin wa then alqur'ani na ohun na ba wa soro alaafia yi nitori ibi ti alaafia yi ti gbodo wa ni pe ka se daada laarin ara wa
kanara wa lowo lori daada ke se wi pe kanara wa lowo lati fa esin seyin abi lati mu wahala wa ki la wa ranra wa lowo leri daada ni pe ti won ba gbe se mo pe eyun na tun benu arin ara wa na moya ni si ti won ba gbe ounje wa fun musulumi ladugo wi pe awon sodun atawa ba ti se bismillah moya amo bi won ti pa ni moya amo bi won ti se ni Ọlọrun ọba ti fun wa ni ilana bi pe ka ba ti se bismillah a le mo je ounje won lo sugbọn to ba ti yato se leyi un awa musulumi a le tarabo nitori wi pe afrika mo esin ti wa ni esin ti wa afrika gba mu wi pe esin ti wa ni isan ta ba wo arin yi aya alqur'ani abo sonu o ti je ka mo wi pe o so fun anabi wa muhammad sallallahu alaihi wasallam wi pe ti gbogbo nkan to ba n ba awon kristeni abi awon jiw to ba n ba awon se ko le si igba fun kankan ti won gba fun wa anabi muhammad sallallahu alaihi wasallam afi ko tele won lo aye ti won besi ni ti ku rajin so pe lan yarda an qad ya'udu wa la nasara atta biya millatahu Allahu akbar bi pe won le tele o afi ti won ba tele won ninu esin won tawon ofe nu amo wa nabi afe fun o nitori wi pe to ba le tele won o wa ninu awon ta yo ta ni fi gbagbo atalore mo Allahu akbar e wa wa nabi olorun na Anabi ti Olorun oba pe ranse nu to si so fun wi pe koni soro kankan fe da kan pelu ifenu aya fi to won Olorun oba ba fin ranse ki wa ni tawa ti Anabi Muhammad sallallahu alaihi wasallam to jise fun so definitely ta ba wo arin yi esin wa o yirin die lati nu ile wa atodo ta lo ti wa yige pupo ju la wa obi awa aya ta je akoko ninu ile akoko ile eko fun omo ninu ile toni ta ba wo a ni ri baba kankan koko omo sodi wi pe ohun lo se father christmas wi pe kon wa lo lewo mo wa mo lewo te si mo pe ni yo de lati bi kankan lo to won wo ewu fun na ni won de na ni ta ba wa wo wi pe àwọn ọmọ ìyá yìí ti ń wá ń kó ẹ̀sìn ti ń kó àwọn ọmọ yìí lọ bẹ́ẹ̀ àtàrà àyá ìlò yẹ kí àwọn ọmọ yìí ti kọ́ tọ́ pọ̀ lẹ́sìn torí awalu madarasati ali umu ìyá là kọ́kọ́ ní ẹ̀kọ́ fún ọmọ bẹ́ẹ̀ dáadáa tí ìyá bá ṣe nínú ilé òun ní ọ̀la palára ọmọ ń tà ẹ wá wo ngbà tí ẹ̀sìn ti wá ń yirin látara àwọn òbí ẹ wo àwùjọ wa lónìí ẹ wonú ilé wa lónìí ẹ wo orílẹ̀-èdè wa lónìí ẹ wo gbogbo àgbáyé wa lónìí àti tá a bá tẹ̀lé ẹ̀sìn gẹ́gẹ́ bí ọlọ́run ọba ṣe ní ká ṣe é àṣé oore lágbà ń bẹ́ẹ̀ kò sí aburú kankan tá a fẹ́ mú bẹ́ẹ̀ òun náà ni wípé kí àwa mùsùlùmí ká mọ pé ẹ̀sìn ti wà ní ká sì mọ pé ẹ̀sìn ti wọ́n ní àti tabata ẹ tún wá wo láàrin àwa mùsùlùmí gan a ní àwọn ijira calendars tó yẹ kí a fi kọ àwọn ọmọ wa káwọn ọmọ wa tiwa náà mọ̀ ọ́n tẹ bá pe àwọn ọmọ tí wọ́n kalẹ̀ wọn ní wobi kankan wọn ní ṣèṣẹ́jú márùn tẹ bá ti ń bèrè kwẹsàn àwọn ìgbà tí wọ́n ń sọdún yìí lọ́wọ́ wọn tí wọ́n fi mọ̀ dá wa lóhùn oṣù tí wọ́n sì yé wọn sí ju tàwa mùsùlùmí lọ bẹẹ ti wọn yìí náà ló tún wá yé àwọn ọmọ wa náà sí january to december tẹ bá jẹ àwọn ọmọ wa pẹpẹ nísìnyí tẹ wá ní ọyá ka oṣù fún wa oṣù méjìlá ti ń bẹ ọyá ka fún wa wọn bẹrẹ ni wọn sì ka òní ṣe mistake wọn kà tí wọn ní ṣe mistake oṣù tó dí ọrùn wa oṣù tó dí ọrùn tọ́nà wọn bá sọ kalẹ̀ fún wa tó fi dé sùlẹ̀ hijja ǹjẹ́ àwọn ọmọ mọ̀ tá a bá sọ yí pé a fẹ́ bèrè pé sáwọn ọmọ mọ̀ ṣé ìyá mọ̀ ṣé bàbá mọ̀ nígbà tó ti lé ní ilé àwọn tí ọmọ ni wọ́n fi kọ́ mọ̀ ìyá tí ọmọ ti ń ṣe bàbá tí ọmọ ibi tọ́lọ́run tọ́ yẹ kọ́ darí kọ kí ni wọ́n fẹ́ fi ọ̀nà abo ni wọ́n fẹ́ kọ́ ọmọ darí kọ
to ngba te mu eri wa lori asepo awa pelu awon mo ya awo elesin Kristi atawon ju na olorun tun soro nbi kan yi pe ke desin ti mu bi kulu ya yu al kafirun be lo olorun so nbe hun ti kaluku o fi mo won ara re tori ba ba fe se mo oludi nisin a ni fa awon mo ya awo elesin Kristi bi pe e wa bi mo oludi to ara mo pe nkan esin ni o se se ta awon alaimo kan ti wa nko mo ti won lo be ki lo Olorun gun bi so ra to kafiru na nkan ti Olorun o ba je ka mo to fe je ka mo ko si ye wa ni bi so to kafiru ni pe awa ta je musulumi awa la gbodo pon esin wa le alaji na awa la gbodo mu esin wa gbodo se tetere awa la gbodo je ki awon kini na mo wi pe esin ti wa o esin ti wa ni nitori pe Olorun o ba je ka mo ninu aye kan na ninu alqur'ani wi pe esin yin ohun na le esin yin ohun si ni esin ola ohun na ni esin islam kulliya ayyuha al-kafirun la a'budu man ta'budun wala antum a'buduna ma a'bud wala anna a'budum ma abadtum wala antum abiduna ma abud lakum dinukum waliyadin lakum dinukum ohun na ni Olorun oba fi identify wa mejeji ohun lo fi clarify lakum dinukum waliyadin esin ti yin ko je ti yin esin ti ti wa na ko je ti wa awa wa mu iro ti won asan modi awa lu kolokolo kaakiri lerile ese ah eyin te gbo wa ti en wo wa Ilana Ijosin ninu esin Islam ni kuku oro ti ale oni tan so lori eto wa nti o si fi mu wa ka mu oro yi wa ni pe ati ma nso ti pe but basiko na ba ti de a le mo ran ra wa leti ipe ah ki obi kokan ko wole re wo papa jule eyin alakowe e wole yin wo e tin ye gere ko ninu esin ti lo to ko esin Islam marun ni ka mo Olorun oba lokan soso ka gba ko ojise kan to wa ba wa ko se la Muhammad ka kirun wakati mararun ka yo zaka ka gba we ninu osu Ramadan ka se lo se Hajj lo to be ni awon run to aye ke so ko mo yin mo domo olomo ki omo yin mo da be se fe ke le nigbeyin re te so nlagbe wa loni eto Father Christmas din lo lo awon mo ya wo lesson Christi won ni Olorun si bo ti perfect Islam fo wa al yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al Islam dinan Olorun lo ti pari eto esin won si ti yanju ti jesin lododo won si yonu si Islam fo gege bi esin ko wa si to se ku nu Islam ta se se ma wa wa nkan kan lo bo mi then eto ta si ni won gbe nkan lo odo awon ti won se Father Christmas yi ni si ki se social program ki se official program religious program ni en te ni ke si won pe wa ba wa se ti wa o se ti te ko mo yin lo yodun ran be ta ba ti won lo kiun a lo pe won se ku won tele wa wa le kiun to ki lo de ti a wa omo wa lo yodun ran si ti ti won labẹ so called civilization to si wa reactionary ki se civilization because ta ba tude le iro ni nbe ona bi to gba wa ta ba ni ka tude le alawa akubaru e ma ja lo sibe olohun ki o sanu wa iya wa je ka tete lo sibo mi ibi ta lo ni si ni pe ah ni nkan bi odun bi ose kan sisin odun Gregorian calendar ta mo si ti Christian era jo pari the 31st December ba ti de 1st January o wa bere gbogbo ta n wi te boni awa musulmi ni ti wa ama n go se pe officially eleyi la n lo na la fi ma so ko ka won eleskeji kan se suru pelu wa opo ni ta se suru pelu won ta n ba won lo ta fa o ti ba musulmi ti po to lori lede osu 1st of January ti n bo yi ta mo si odun 2022 ipa wo lo ye kan musulmi o ko nbe nigba ta ti mo pe ah odun yi o do to officially
ti joba fowo si ni ijoba takodun ti wa na ta mo si muharram to fi wo zulhijja to awari ko awon kan to nkora awon jo won so pa fe sadu apari odun sadu lodun yen alhamdulillah ni ti pe eyan kora eyan jo bi pe an sadu apari odun se ipari odun titi awa musulmi la kora awa jo ta la nse ni abi gregoria calendar be awa musulmi ani awon odun ti olorun oba je ka mo bi pe awon odun ti wa ni even ojo friday odun wa bere latojo friday odun ni aye kankan be nijo friday ti olorun oba gan so awon ayel qur'an ta gbodo se nbe na to yi se yi pe opolopo gan won fi kini ile won se ta ba wa wo leyin odun wa ani awon odun awe to je pe ta ba gba awe tan a so odun ohun ni idil fitri wa na to olorun oba je ka mo be na ni idil kabir Tabata ya sodun leya festival of sacrifice then eleke ri ninu odun to ye ka se ka ba ti e wo yi pe ninu sunna na muhammad sallallahu alaihi wasallam awon opolopo afa won fara mo mauludi po ninu odun wa ni mauludi nbe be tori ninu ojo ti won ta fi ran ti anna muhammad sallallahu alaihi wasallam ojo ki ni ojo ki ni awwal gbogbo eleyi a ti se koja gbogbo eleyi se gbogbo awa musulumi la fi se gbogbo eleyi ta ba wa wo ninu awon odun wa to ye ka tun mo ranti ka mo ranti ohun ni awon odun ti olorun oba ti papo fun wa yi to ni ka wa musulumi mo se ta ba wa wo nisin wi pe awon kan wa kora awon jo igba fe saju odun lati fe so December bi ti kini yen tun wa to tun wa gba aye mo kan to tun wa ro wa la so to wo wa lerude won tun wa ko gogo awon obin olobin ah tolorun oba so fun awa obin gan wi pe ta ba joko nu le wa idruni astajibu lakum e pe mi olorun ida yin lohun ninu koro yara yin koro yara yin e tun wa gba se lowo awon oko yin ko to di pe so pe joko adua na apolopo obirin mi ke wa se nu le ni won joko si sadua won wa do kere rere jina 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 won foko won le e wo ta se yi e wo bi tin da leri awon omo won wa ko awon ta omo fin joko lase ta omo fin joko lase tese olapa lara won tese olapa lara won iwa gun ohun ko si bi te ti ba omo mi te ba ni ko soro jade bayi kesi oro omo musulumi ni ojo lele akbaro nigbati o bi gangan gangan ti o sasa bi olorun lara nu yara re awari awon ta pe ni awon afana won wa ku awon obin ijo won wa la saju odun edakun saju odun la se yi aba n sesin ninu esin besi ni a gbodo sesin ninu esin esin la gbodo se ta fi ro olorun oba wo ta ba wa wo wi pe a n se kini yi bidia ni awon mi o ti tun so lenu won olorun won ni bidia tu asana ni nitori wi pe awon fi sin olorun oba ni iyi teyan sin olorun to fe sin olorun to ko yawo yawo to ko mora so n la pe ni bidia tu asana eleyi ko si ninu bidia tu asana to ba fe se bidia tu asana yo ja rin iwo atolohun ke se wi pe o mu awon osu ti o se osu esin ti e o wa so pe o fe ku awon kan jo e fe mo saju ate wo nu osu be ko sa buru nu osu kankan o depend lori bi wo ba ti rin ajo aye re ninu osu na ni kọlọ mo sa fi so re so eni ko amen ya allah eyin olutẹti si wa tẹngo atẹngo wa ibere ti kan yin ti abere yi na la fi program to ni na la fi fi ko amake si ta fe pe nisin a fe pe akesi awon egbe islam kokan ta ni adegbele fun itankale esin islam a tun bodo mo tan aimo kan kale mo afakisi ko yi kesi awon imams ati awon missionary egbe islam kokan eke e mo ama
ada yi abi pe airi je airi mu o fe je ke ma bossing ti o ba esin mu pipo ti mo pe awon egbe islam kokan kaluku yin e mo ra yin esin mo pe opo egbe islam lo la salatu ala salatu egbe kokan labe ita mo labe awon ansar islam kolon ko ba salikun ke fun baba wa mufti akoko Sheikh Kamaluddin ko se be wa fun baba Sheikh Adam na ati gbogbo awon afa wa tan ti koja lo ndo ansar islam ti ni ala salatu na won ti ni amira ti nsa ko so won amo ya wa lajari ana arowolu awon ni won da won ala salatu leko won si nko won be si o si yi won awon iya ni won bi gbogburu awa won yi tesin fi lapa lara wa akesi gbogbo egbe islam yoku gbogbo egbe islam ala salatu to ni muallim okunrin e lo le seto ba awon muallim to se take over lowo won gbogbo ala salatu egbe islam le mi so o ni lana to ba islam because a le ma se asalatu ka ma wa fi okunrin sakoso asalatu egbe o ma lo gege bi egbe amo ka wa awon muallima láwọn obìnrin tá à ń lẹ́kọ̀ọ́ tí wọ́n mọ̀ ṣètò àṣàlátì wa àwọn ni wọ́n lè kóbìnrin jọ ó sì tún lásìkò tí wọ́n lè kó wọn jọ ní ọjọ́ ìsinmi sátidé ọjọ́ ìsinmi sannde wọ́n lè máa pàdé wákàtí kan wákàtí méjì lójú mọ̀mọ́ tí kálukọ́ darí padà sílé ọkọ rẹ̀ wọ́n sì kọ́ lẹ́kọ̀ọ́ gidi ni kì í ṣe pé wọ́n máa ṣe nítòwò àbí wọ́n máa sọ ta nìkan fún wọn láìsọ ẹ̀kọ́ tí wọ́n rí kọ́ mbẹ́ ìdí tá a fi mú Hajia Lateefat kan wá jókòó pẹ̀lú wa lálẹ́ yìí ni pé àwọn náà ní ìrírí ọ̀dọ́ sì ni wọ́n nínú ẹ̀kọ́ islam àfa làwọn náà tó ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ bí a ṣe ń ṣe tá a fi ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórí rédíò lórí ntọ́tọ́ àti ntí ọ̀tọ̀ lánìkẹ́ tó wá láǹfààní láti jàǹfààní irú eléyìí wọ́n ní fada christmas ọ̀kan ọmọ mùsùlùmí kò sí tí ọlọ́ sí mbẹ́ ní ìyá first of january kọ̀ọ̀kan wá àmọ́ àwọn tí wọ́n ń ṣe ọmọ ìyá wa ni wọ́n nínú ìlú lórílẹ̀‐èdè àwọn kìrìsìtẹ́nì ká bá wọn yayọ ká kí wọn ọdún báà náà bá ń sọdún à ń gbóúnjẹ fún wọn wọn jẹ báà náà bá fún wa ká jẹ pẹ̀lú bismillah ir-rahman ir-rahim àsìkò dáadáa tọ́lọ́hún fẹ́ pẹ̀lú wa nù ẹ mọ̀jẹ̀ a máa yọjú ràn níbi nǹkan tí ò tó nǹkan táwa ní góòdì lọ́wọ́ tá a tún lọ yanjú ràn bómi kò bá a mú o Hajia Lateefat adúpẹ́ púpọ̀ fún yín ọlọ́run jẹ́ kí ẹ ṣe pẹ́ kó sì gbà lẹ́sìn fún yín yọba yín dá àwọn ọmọ sí èsì ìjẹ́kẹ̀yìn àti ìbàlẹ̀ yín kẹ̀pẹ́ inú ẹ̀sìn náà kẹ̀pẹ́ láyé kẹ̀pẹ́ lórí dáadáa ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yín bá a ti máa ṣàdúrà fún gbogbo àwọn tó bá wá sórí ètò wa nù jọ mẹ́jọ àtò òkè sí yín àwọn ìbéèrè kù tẹ́ ẹ bá wa dáhùn níbi ni a mú ètò tèmi wá sópin èmi àti Hajia Lateefat àdágbére fún wa pé wasalamu alaykum wa rahmatullahi wa barakatuh. All praise is due to the one and only. He is the master of all creation. All praise is due to the one and only. He is the master of all creation. He's the sustainer.